على المبعوث رحمة للعالمين محمد بن عبد الله وآله ومن والاه وتبع هدى إلى يوم نلقاه وبعد. فالعادة عندنا في هذا المركز مركز أنصار سنة الإسلام أعزه الله بالتوحيد والسنة أنه إذا جاءنا أحد المشايخ الفضلاء وأحد طلاب العلم الكبار كنا نتشوق إلى الاستفادة والازدياد من علمهم وأدبهم وثقافتهم وسعة اطلاعهم. لذلك نرحب بفضيلة الشيخ الفاضل المدير لكلية أبي هريرة أعزها الله بالتوحيد والسنة والمشرف على قناة وعلى صفحة كلية أبي هريرة لم أخته على صفحات الفيسبوك، جزاه الله خيرا. فنسأل الله سبحانه وتعالى أن يجزيه عنا خيرا. فكنا نرحب بحضرته الموقرة إلى مركزنا مركز أنصار سنة الإسلام أعزه الله بالتوحيد والسنة، وسنستفيد منه إن شاء الله تعالى كلمة أو كلمتين، ونتمنى أن ينفعنا الله بها في دنيانا وآخرتنا. إيش سوى أنكِ بوبا تباتيا وألفا ولوجو ti won wa si abewu si ile eko wa nbi markaz ansar sunnat al islam a'azzahu allah bi tawhid was sunna o ma wu wa pe gaga bi o ba ti ma wi won lai ma wa le arugbo ni ofe ama da wa fe ma si fa won afa ni pe awon alfa wa o gbodo wa kan wa lo ka ma ni fa ida kan bi fa ida meji ta de ma le latara won almarkati sin bembe fa wo mo ki opo afa mi o be nbi o wa sabe wi bayi na lo ti gbo nkan lenu won taliki amo fi de olimore ko ni kombo mi kodo le tutira ko si marika o ko ma mo pe ah injo ti sheikh fulan ibn fulan ti wo wa si matrosa wa won so fa ida bayi ati jo na mu ti de male idi ni elu just pe kodo awon mo shaikh tan wa àwọn gan le mọ́mọ́ páwọn le ju àǹfààní kan lẹ̀ tí ó mọ̀ lọ gbére ẹwà mọ̀ṣáìkì tán ti wá ẹwà àwọn ọ̀rọ̀ olówóyebíye tí wọ́n ti bá wa sọ. fanarahi bubi fatilati sheikh lukman sa'ale hafidha allahu ta'ala wa ra'a wa saddada ila alkhairi khuta wọ́n mọ̀ sí àbá wa sanwó lẹ́sọ̀ lórí akínwẹ́ pé kán ma akó kalẹ̀ sílé ẹ̀kọ́ wa lóòótọ́ látàárọ̀ náà ti dé àmọ́ àwọn nàṣàtú àwọn ọmọ kíúta ń ṣe ó gba gbogbo àkókò kan tó wá mójú kò fún wa pé ààrí bi kí wọn látàárọ̀ àwọn alfa wa tí wọ́n cmc fún wa wọn bá wa kí wọn dáadáa kán mójú kò fún wa o amapọ́nlé yín àsì ìmọ̀yé yín ẹ bá wa gbà wá bá a ti mọ ayé ẹ̀kọ́ àwa náà ṣẹ̀ṣẹ̀ ń tora wa àṣẹ̀ṣẹ̀ ń sara wa jọ ládùúgbò yìí náà ni nasallahu subhanahu wa ta'ala an yazidana wa iyyakum at-tawfiq wa sadad sukuni kaluku wa farabale insha Allah tabati wa ba wa soro tan la ni seju mewu ogun seju insha Allah a gbo isi nashatu tan si lataro ngba ba wa pari e akiran asri oni kaluku ma lo le ka wa lo mura kale de ola awon ebun be o amegun yen o ti ready bayi o di ola kuni kaluku to gba ebun re olomo sa ba wa se ron وصلى الله وسلم على عبدك ورسولك محمد وعلى اله وصحبه اجمعين. فليتفضل شيخنا مشكورا وماجورا. جزاكم الله خيرا. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم مالك يوم الدين. له الحمد على ما من واولى. وله الشكر على ما هدى وقدر وصلاته وسلامه على أشرف المرسلين
أستاذ البشرية محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه الغر الميامين وعلينا معهم إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته. أدعوكم الله وبركاته. أتوري كتورة كفن نبو محمد صلى الله عليه وسلم أتفع الصحابة الكرام أتعطون في دارة اليوم أبي الله وبركاته ببي أما فاتي أين شنفا نمي ملارا ولتانا titi di igba ta wa ya ti lai lai kolon ba ni salikun ikere fun won afi ola olohun afi bi olohun fun won wi pe ore tolohun mo se fa won ti won gbe se awon nabi olohun dani laye bi ati lal kiyama kolon mo fi dun won leye leye mo pada si kale ti a wa nbe awon sheikh wa ti gbogbo wa na ti mo wa daada ni ti so pe ni odu ni won bi asa yoruba won so awon oro kan si waju nisin olohun mo pe ni iru emi ko ni mo ni iru awon kan ni asin be olohun ki oro won ti e jade ele wa lowo nu re ki en le mo ri die die lo nbe nitori tolohun oba wa subhana ama wa ki won asi tun se apale won lopolopo gege bi igbiyanju ti won se niru agbegbe ta wa yi ati ni agbegbe to se wi pe ororun fa titi oyeye ju ketekete lo sori esin beyan ba mo gun daada teyan ba si farabalẹ ko si nkan ti o le se yan lori re ama ketekete bo se wa won ko se n to gbegun to ba ti megba lowo ti o ni farabalẹ fun ton so ki won wa wa ni iru aye ohun kan so mo sanfani fale ohun mo so elemi o ni mo wipe anfani ibe ohun okan gun ori wa ni iru awon ijoko bayi iru awon aye bayi ohun naa ni ojulowo anfani tona si wa gbe won le tojo kan mo se olohun mo gbe won ko mbe laye laye abi olohun oba wipe ni ibi to de yi kolo mo jo taku kolo jo tesiwaju bakan naa ni wipe ni alqabul gbigba latodo olohun ohun gangan ni ojulowo ti antori esogun ta se yi olohun mo fi dun yin o olohun mo sagba lowo yin olohun mo ko won ran yin aseyori gege bi nkan ti a n be olohun oba wa fun olohun mo sase ni rorun kawale kalima la ilaha illallah mo fi ti won naa mo fi pada si ori awon asiwaju mi kale lataaro ti won ti n ba eto bo wa pelu awa ti àjọjẹ ọmọlékéw ṣe gbà bẹẹ kí n jẹ ọmọlékéw ẹdáka bá ń yọǹda rẹ fún mi kí mi náà jẹ ọmọlékéw kí n wà nínú sáfùtà àjọ wà ń bẹ wọn so mo fi ti àwọn ṣéèkù wa mo fi kí àwọn àfáà tí wọn gbé àwọn ètò náà jáde tí wọn béèrè béèrè ìkíni báyìí kíni báyìí ibi tí ẹyin náà bá dé òun ọlọ́njẹ kẹba ń bi tó ti léèrè o èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí nígbà tá a bá mọ gbẹ̀sẹ̀ rẹ síwájú lọ subhanahu wa ta'ala ọlọ́njẹ kó pọ̀ jù báyìí lọ kọlọ mọ ra aláàrẹ fún wa mo fi kíkí tí wọn náà mo wá dá padà sí gbogbo àwa tá a wà ní ìkàlẹ̀ ẹ dákun torí ọlọ́run torí àkókò kọlọ mọ sàṣẹ dáadáa fún wa náà ní ìkàlẹ̀ bí yìí tí wọn ní kí n wá sọ̀rọ̀ yìí nǹkan tí mi lè fi wí náà ni wípé bí ìgbà tí yẹn fẹ́ kó nàìjíríà mi tọwọ́ lòun lọ sàwúdí pé kí lọ fẹ́ lọ ṣe ó lòun fẹ́ lọ mọ tàlàbí dùn lọ́hùn sọmọ pé ní ẹni fẹ́ lọ fi ìyàjẹ rẹ ni torí làbí tó wà ní nàìjíríà yìí gan mélòó ni ó tún wọn kó lọ sọ́wọ́n fẹ́ lọ mọ ta àbẹ̀rù tó bọ̀ wá láti irú kwara ṣe ti táwa ti wá ni tó lòun lọ sẹ́kọ̀ọ́ kí lọ fẹ́ lọ mọ ṣe ó lòun fẹ́ lọ mọ tẹja kí ló dé ó dà pé wọn lẹja ń bẹ̀ tọ́dọ̀ wa ni ẹja ohun ò nílé kó àwọn ni wọn lòkun náà sì ni ọ̀sà tọ́lọ̀ mọ́ sádùúgbò wọn ó dòwó lọ́wọ́ wà níbi tí wọ́n ti ń bọ̀ wá ọlọ́run náà ni àṣà dáàmú dáàmú àtòdò ọjọ́ra wọn so irú ẹ̀ ni irú pé kẹ́nikẹ́mi náà wá sọ̀rọ̀ níbi yìí báyìí àbí ká sọ wípé ní wọn ni ká wá tákìtì lójú di ọ̀bọ pé tó àṣàbí ọlọ́run subhanahu wa ta'ala kí yọmọṣà fi ẹsẹ̀ wa lé náà kọ́ lè fẹsẹ̀ wa ṣe déédéé náà
lori joko ta wa yi gbogbo wa lapapo leyan awon shekhu wa ti won wa nkale sori atemi ati gbogbo awa ti ajo wa nu aso le ke olotun lo si nti mo fi wa we ohun na ni ade akoko ninu kadaro olohun ama o si wa ni eyin ti won ti ade en sabale lori lowo lowo to ba wa farabale ki ade to n sabale hun lori yen ko se aba won le daada na won ede awon yoba side bi abi ko bi je push ni won ni pe ko de won ni pe ade en de lowo to awon do ti won ni ko nse aba to to ba farabale ki o wa labe ade hun daada ibe ni ko ti ni deyin ogun yo wa dagba labe amojuto iya re pelu awon orisirisi ohun tadi e ma ni atorisirisi ise nitori pe ta ba bi o ma die le bayi ti ya re o ba ti fenu sa nkan je ohun o ti le se be ti ya re o ba fese tan le ohun o mu wa latorun ki mo ma tele igbise ya re hun die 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 nitori bo lo nitori ko le ba je ade akoko to wa nu imo olohun ta fe ko jeun to tumo si bi pe ni lọwọ lọwọ ba si do wa yi a wa ni omo akeko ki la fe fi nkan yi se opolopo wa elomi kan wo pe ni won ni ko won mo lo le ke o lohun na nbo wa ke se yi ke boya o ti danu ara re pe ohun ti de amo tohun ti be na e ja ma di awon nkan nkan mu wi pe akoko ta wa yi en to ba se lana nu yi to se re hun to gbadun re dakun ere ana to se hun ki lo gbale lori ko si nkan kan teyan gba teyin teyan na to se lowo lowo hun na ko si nkan teyan gba nbe amo to ba di pe odun ba pari ninu ojo ori yan eyan ti dagba die si bi o se ma wa lonu die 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 titi digba ti eyan na o fi wa dara re mo pe ni awujo to n wa yi kini n beere lọwọ ohun ki lohun fẹ fun awujọ soko to digba naa awọn nkan ti a gbọdọ mojuto gẹgẹ bi nkan tawọn ẹni anana ma n se ohun naa ni ta pe ni igbiyanju ka se kini o ka mojuto igbiyanju daadaa abukata si gan a si gbọdọ fi se nkan to jẹ nkan kekere ori joko ta wa n bile ni nigba to wọn pe wa jade lati ma ma ka alukur'an ohun kaluku wa naa ti ma ri ẹni tó nìkan ṣe ẹni tó ṣe wípé ní stáìstáì ní fi ń juwé àìníkan ṣe ara rẹ gbogbo àwọn nǹkan wọ̀nyí lọ́dọ̀ ọmọ akẹ́kọ̀ọ́ tó sì wà nú aṣọ lọ́wọ́lọ́wọ́ èèyàn máa ń jìnà sí i nítorí pé n ti ń bọ̀ wá ṣẹlẹ̀ nígbà téèyàn bá parí tàn èèyàn ọmọ nínú tó sì le jù òun náà ni kéèyàn parí secondary school kó tún wá tún aṣọ kó tún wá tún gbéwọ̀ padà jẹ́ kí ló ṣẹlẹ̀ wípé òun fẹ́ padà secondary school padà ni sọ gbogbo rọrùn bẹ́ẹ̀ náà lọ̀pọ̀lọpọ̀ náà ṣe rí kó tó bá di pé èèyàn parí èèyàn wá padà wá ya tí òun náà ò retí inú ayé ara rẹ̀ síta àfi kó ṣe kí ni o àfi kí yóò múra dáadáa aláwọn kan tó ṣe wípé ní nígbà tí wọ́n wà lé kéwú ẹ̀mí wọn ni pé ní kí lóun fẹ́ fi kéwú ṣe ṣe kéwú mọ sọ̀yàn di nǹkan kan nú ayé ni èèyàn lè jẹ́ nǹkan kan di rẹ̀ kóun kan wá ké torí àṣẹ àwọn òbí òun lásán tóun bá ti parí kóun gbà lé ìwé lọ tóun ni ó sì parí tán kọ́ ọlọ́run sọ fún pé ní ilé ìwé tó fẹ́ lọ ọ̀nkọ́ láyé wà kọ́ wa mójútó kéwu rẹ̀ àmọ́ ń gbà míì ìmọ̀ bọ́ ẹlòmíì kó tó di pé yóò bọ́ ẹja ṣe kí ni ẹja gbìyànjú ká di mú dáadáa nínú tí àwọn nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí tó ṣe bùkátà ni wípé láwùjọ wa àwọn nǹkan kan ṣẹlẹ̀ lórígun méjì orígun alákọ̀ọ́kọ́ òun náà ni ìsìláàmù tó bùkátà sí àtúnṣe orígun ẹlẹ́ẹ̀kejì òun náà ni àìmójútó ọ̀rọ̀ ìmọ̀ tí ń fa fitinà ìmọ̀ kan orígun alákọ̀ọ́kọ́ òun ẹni tó bá ra ṣe díẹ̀ díẹ̀ tó náà bá súnmọ́ àwọn tó bá jó ní súnmọ́ kódà òun náà lè máa fèsì wọn láwùjọ wa níbi tá a bá yé délé nìyí àti tá a bá látànà wa àbùkátà sí ìdìde fún ẹ̀sìn ọlọ́run alukur'an àti sunna lọ́nà táwọn sọ̀hábà nẹ́bí fi ṣe láti ṣe kí ni o láti kojú ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ohun tó jẹ́ ọwọ́
alakoko ta pe ni on to je lawujo wa amoro pe lana ohun lesin abohun ni mimo bi awa ta wa lowo lowo yi ta ba moju to n ta fe se so rawon ti won wa di ibaje hun nigba mi pelu igbiyanju tan ba se won si ma da yan lake lofa to se wi pe ni eyan gboro dake eyan si gboro duro koda lawon kan benu won to se wi pe ni ibi te ro ke ni won ba mustawa imade won gbe jube lo ogun asalatu won se moludi won se gankan awon yun kere gan won si mo ni won tori pe ni koda awon ta nwi na o tun mo se kini won pada mo gbogun ti won amo ogun kini kan be tan pe ni ashairo eyin won lagbara gan jawa pada wa sile buto se wa lanfani ipe na awon salaf ridwanullahi alaihim wa rahimahumullahu ta'ala ninu igbiyanju won fun oro imo awon na ni pe ni al-imam sha'bi rahimahullah won bi lojo kan pe ni iru imo tolorun fun yin bo le se ni oni ninu nkan tolorun fi fun ohun ohun na ni iteteji kagtida'il ghurab bi ye kanakan se man teteji larba wa gba gege bi iwadi won wi pe ninu eye ti mo tete je la kutukutu eye kanakan pelu re won de mo fi sapejuwe gan ki la gba lori pelu iteteji nitori pe akoko mu ifarabale ti mo benu la kai mo po gan eyan se simi koda isimi gba mi isimi to lesi ni nkan ti yan ba ko daju kinu ko gbara bayi kini yan gan ni o moju to lofa to se pe ni lawon agbole kan tawon kan ti dagba omo njila kutukutu bayi eleyo mo play wa si sodiki e na mo play ti e na ni tawon na mo nta mo mo ha gba won be alhamdulillah bi pele nde meta iba ni siru nke be ti ndiko awon idoko fun alquran o ti wa takiri idoko mimo inti agbodo lo awon kan won yi funu ni yato si pe o je muslimi to fe kesin ni yi o o bukata si je muslimi ti en to je otesi ni tin pire muslimi abe n tese muslimi ge pelu ti o fi ni gba towo re danu opolopo eyan ti won ti jona gan o won sin gbe tun wo ko na man ko lohun o chaanu wa ninu kan ti mo mushabika ohun na ni wi pe ni olohun ni ipinu pe ohun fe se ohun fe ni ile mi pa fe ni mimo je ko wa nu oro re wa je ko se pe tori olohun enikan kun bi o pe ki lo fi se iwọ náà mọ bìrì àìpé kí ló fi ṣe ìwọ ní nítorí pé ní tẹrifà òbíhe jahala and nafsik ọfẹ fi ká ìmọ kan kúrò ní ọdọ ara rẹ o ti fẹ ṣe kí ni o tún fẹ fi gbé ìmọ kan kúrò lọdọ ẹlòmíì náà tí o bá ti dèyìn òun mú in tó fi ṣe ọlọrun ó ṣe rọrùn fún ẹ àti pé o ti níṣẹ tó fẹ fi ṣe náà nìyẹn bákan náà ni wípé ní lórí gun ẹlẹẹkejì tá a sọ wípé ní fitna lọwọlọwọ báyìí tó ní agbára gan sórí bíyàn ọba sọra tíyàn ò bá dẹ̀ farabalẹ̀ kọ́ lọ kọ́ ìmọ̀ dáadáa ntí yóò ba ìjọmọlú àbí yàn jẹ́ tí yóò ba ẹ̀sìn yàn jẹ́ tí ó sì ba ọjọ́ ayé yàn jẹ́ òun lè yàn fẹ́ kó sínú rẹ̀ hun. mo ṣàpèjúwe kan fún àwọn ọmọ ní ìjọ òní ìpè ní sórí nǹkan ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí àwọn tí yóò bá dá sí tí wọ́n dákẹ́ ìṣe ni wọ́n dà bí àwọn kọ̀ọ̀kan náà sọ̀hábà ridwanullahi alayhim tó ṣe wípé ní nígbà tí fitna ṣẹlẹ̀ láàrin àwọn sọ̀hábà síra wọn wọ́n ní ìdà tán fi jagun láyà nẹ́bì àmọ́ wọ́n ṣe kí ni wọ́n á dẹ̀ kó jáde so àìsọ̀rọ̀ nígbà tí nǹkan yìí ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ó túmọ̀ sí wípé ní èèyàn máa ń téèyàn ṣe ó dẹ̀ níbi tí ń lọ mímọ̀ tá a jókòó tì yìí ìwọ bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wípé ní bó ló ṣe rí wọ́n jẹ́ kọ́ mọ̀ wípé ní ìkíní wọn wọn ní iṣẹ́ ńlá ní orin kéwú torí pé ó ṣe bí ẹni lé díẹdíẹ àmọ bí wọn bá farabalẹ tó dẹ nígbìyànjú alislam yẹ tẹsíwò àtẹmí àti ẹlápapọ islam retí wa gan o tó gbọṣẹ islam ṣe kí ni ẹ dáhùn islam retí wa pẹlú in tó jẹ ojúlówó mímọ tí è ṣe ẹtàn kàhífdìl qur'an kọhál qur'an ibi tó bá déhùn mọ jòkóó mọ ṣe òròjú ẹjọ tó fẹrò tó fi ní ṣe mọrọjá ẹjọ ń wúlò wọ́n wo iye ipò tí ọlọ́run ó gbé tó bá alqur'an sí ipò tó ga tó da ìbẹ̀fẹ̀ tó bá alqur'an láyé ń bí àti lálìkìyàmọ̀ ìkànnà àwọn afáàlú òde òní yìí wọ́n bí wípé ní ẹ̀ńtọ́ bá wá ọ̀rà pé dr ayman náà wà gbalagbà ó ní
القران كيكالادان اوني بيان بان واو فعليه بالقران كما قال القران بيان بان واو روكو فعليه بالقران كما قال القران انتما واي فعليه بالقران انتما وارد قيامه فعليه بالقران سو قران ونا ني اكوكو يكله ميم لوجو وانا won o saba moju to won o si ya si lo fa to se bi le wa nbi o je nkan ti o le lati tete mu amo bayi nisin o ti pelu nkan te yan gbodo di mu ohun gan ni akoko inta fe gbe imo to kule lori to rawon eni ana ta la fe dabi won ta la fe rin ilana won lori olorun anabi re wi ohun inta mo fin bere mo won ni pe hifzul qur'an o ma ha qur'ani o gbo pe afa kan o o wa lomo odun meje lo ti ha qur'ani re en kan ko odun meje la lo ti ha qur'ani re tori pe ohun ni ipinle mimo ada ko sawon kini yi se o ye wa bayi eh so yi hal qur'an ati dede nti won ba fun o ninu eko won sa mojuto nipari ohun na ni pe ni la tatahawan bisunan illa na nabi sallallahu alaihi wasallam wal adab atawon eko to tare jade mo fi sere rara bo se le wo mo enikan o ni fi sere ko mo pada tako beyan ba si ti wa tako o ti ba ya talike amara re je tori ko si nkan to ran o le gbegun lowo nu adanwo to ba wa ri be o gbe latori pe o fe wo bata ese wo lokoko wo bo ni sunna se pa o lase al adab to ba pade yan bo lo se pade re agbalagba bomode tano ko salama nu yin bi yo ba jeun bo nu se be se ni jeun re daruko olohun fowo tun re jeun je to kan kan sodo re awon eko won yi a ki fi won sere fowo tun jeun ma je faari kan kun sun ode bi ko try owo si wo en kan ni pe su ni ma fowo si jeun ta lori suri ma ba won ronu be o gbogbo ironu ti ma ta ko tan nabi wi ma ba won ro o gbo bayi tan ba so fun pe bayi la nabi se wi bayi lolon se wi la ta ta hawan bihima mo fi sere rara bo se le wo mo o pelu awon ona tolo mo fi kayan kun tolo mo fi samoju to aye yan bakan na ni pe ni be se je tayi do je gbe yi ki mo ko mo keke bayi do se kini tayi do je gbe yi e ja moju to awon kan ta fe so yi nkan na ni pe ni jamba ofofo eke ibinu eni ibayanja lona ti o to o da pupo kin yo jina si atawon to waju be lo ninu awon ese ayunu awon afa o lo 160 years laye 160 years lolo laye gbe gbogbo ori ki ara re lo pe sibe awon bi pe ni afa oni bo le ti se te dagba to bayi tolohun o si fi gankan lori ki yin je yin ya oni hafiztuhuma fi sighari anil ma'asi gbogbo awon orike mi to nwo yi mo so won ko nbi ki ma fi se lohun ni kekere olohun si ba mi so won lagbalagba bakan na ni wipe ni imo ta nko lowo lowo yi ninu kan to yara ti ma gba lori yan ti o si ma lo pelu rorun ohun na ni al ma'asiya ese ẹjẹ ajínà sí ta ń pè ní ẹsẹ òun ká mọ súnmọ ọmọ tó parí lọnà tó gbá nǹkan tí ó sì kankan fún ọ lára ẹsẹ náà nù ni so yé báyìí ìwòkúwò lára ẹsẹ náà nù ni àkókò tá a ní lọwọlọwọ yìí ọ dàbí ìgbà tó gùn ni kò gùn ó kéré o kò ṣe kí ni kò gùn ó kéré bá a ṣe wà yìí àkókò ó dé tó ṣe wípé ní bá a ṣe jòkó yà ní láǹfààní àti jòkó bẹ́ẹ̀ mọ dede ntọ ba le mu ka koko ohun to de ohun na mo je ti e wa kam yamdil firaq bila liqa'in walakin la liqa'a bila firaq nigba mi nu aye ale mo jo pade ri asi mo saye lo amọ ta ba jo pade bayi ko sin ta fi kun wa pada tuka ko to wa digba ta tuka un dede nti akoko yi gbe wa fun ohun ko se kini ko tete mu toro ohun na pelu ojo ori ti èèyàn ń ṣe lọ́wọ́lọ́wọ́ láàrin ká dijú káyà ọmọ tí wọ́n bí lánàá tí wọ́n ń gbé láṣọ òun náà ti rìn báyìí ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà bí bẹ̀ kọ́ láàrin ká dijú káyà àwa táwa náà jókòó yìí ilẹ̀ ti fẹ́ mọ́ tán tó kálukọ̀ gbọ́nà tẹ̀rẹ̀ lọ́kálukọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ sokó tó dìgbà ń ta bá fẹ́ mú ká ṣe kí ni o ká mú níparí mọ́kòó rẹ̀ wẹ̀sì
o ti su mi dari mo se wa ha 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 ko se wa du mo se mu roja gan get e won san correct mi ni abi won bu mi abi won fi mi se yeye ma se be o ada kun ta lori yeye ngba tin ba mu mi lowo nu yin e sa meye abi tin ba mu mi ta lori ri e riri subhanallah ha aji bayi de bi ti inu we la tin de yeye mo bayi nisin Olorun ko saanu wa ah oda so mo awon ira ti mo rin nu lewu o mi ra bi omo very good o ri pe ni nibi to ti bere nbi ti wo ba joko iseju meta ti sin rin lo abi to ba de le kan na ese mi ologbo to fi dale o soro ese mi ologbo to fi dale ko le po abi be bo se wa wa njo duro ko se kini o sori ta iduro re hun o ma de bi tin lo mi tun mo fe ko di mu be o ni pe ni mo ko loni ko ti iye mi mo mo di eyin mo tan mo tun gbagbe re pada mo jo di o lowo nto fe ko nu mi mo mo se kini o mo ko so ba hun na mo se kini mo ko so gbogbo won ni la kai bakan na ila kai jura ra won lo so ti ye bayi so ki Allah subhanahu wa ta'ala komo sai se kini komo sai sa no wa e ti ajabara wa so yi ko ron jo se wa lanfani aye ta wa yi a kosudu wa lori aye yi ohun na ni wi pe ariran asiworan akrama kun la se kini mo bi so ba na bi to awon se bi de ni olodun pe kun o jade kaakiri daada ko to di pe ni iru nkan bayi duro bo se wa yi ke si duro tan lo njo duro ju bayi lo ati ri pe ni latana wa kini won pe ni kewu ati wa ri pe le ni ikila gbodo pe ni kewu kewu ta na ki lo binu josin tite ni ita fe ko bi josin jo pale ma awon aida to wa nu ta na ta wa yi fi wa nle olorun sa ba wa se ni rorun gbogbo opolopo eyan tan lanfani raye bayi eremi le ko teli si eremi le ko le josi o le ko le faaji si tori pe owo lo nka lu ko se kini ni won le nu aye ah ti en ba wo pe to ku to won fi to won se leleyi olorun to ti se pelu ronu fa won kan lana ko ta ba se ronu bi na to ba wa se ronu tan ogun tin ba jade nbe la tajal fihim wala minhum wala bainahum shakhiyan wala ma'ruma ani ko ani igbe ani binu olorun en ti o pada si de awon aida awon baje pe ah akirodo sas lo to wo amasalatu yawo ni file olomojo wa nu wa o gbogbo nti igba ma sun yan da pe ah igba lo sun awa debe awo le file tin mo fi wa di afa wi pe ni lilatu kodire wa on 21st la fi si olorun so wa nbe o olorun mo je uru e pelu wa o olorun mo je uru e wa nu wa o ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا وصل اللهم وسلم على عبدك ورسولك وعلى آله وصحابه ومن والاه وسبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته بارك الله فيكم ونفع الله بكم وجزاكم الله عنا كل خير ويا شوفوا جزاكم الله خيرا Sheba pe Nabi Muhammad sallallahu alaihi wasallam ni pe man sana'a ilaykum ma'rufan fakafi'u ole ni ba se dada kan fun yin kilo ni ka se pada ka wa na se pada o seun ka compensate eni na anabi wa ni be ba wa ni nte se fun pada kilo wa ni a ma so olorun ba so won le so lori aduro oro ti won ba wa so yi sawa na le so ru e fun wa pada abadallah so mayi ti won wi fun wa yi olorun ma sa je ko si wa lanfani konika luku wa di ti e mu konika luku de gbo ti e awon ti won se musaba ko le ni se kini won ti ready toyi an la won ti won fa koyo ati mo won e ma bo ajo ko bayi ka le gbo ilanu afẹ gbọ nata h awọn ti won fakoyo ni marhala kọkan afẹ mọ won amẹrike gbọ awọn ton si le ni a mọ nto si won boye ru gbọ awọn ni o boye la pe bi ta lo le ni ko ti si fanu nbe ni o ko si na ni o a mọ o da bi pe first time ta kọkọ si anything like na sharp ni bi o na leleyi
abinom Allah subhanahu wa ta'ala ayi eriki gba wa alfa wa tan dibi nan karama bi awon ebe olohun oba kan nan si sababi re iyan kan bayi na silama olohun sa ba wa sen na lesson lori olohun ko si gba lesson lowo won ko si ka kunu mizanu hasanati won ikhlas olohun fi wa man tewo gba se olohun da ko ma da ikhlas won ru olohun ma si da ikhlas ti wa na ru tori gba olohun ba wa so awon ni bi ikhlas ta won suri bu nbi se yi ko wa yi ko awa tan wa se fun ni o wa jo loju olohun ma ja wa nu suri bu o olohun ma ji ojo awon loju pe won sise ma ja wa nu si di pe won se nkan kan fun wa e ka wa o kan di pe to awa sa n wa bi ta ti ko mo n kiu a se kini ari ari masala si ta ti mo kinu awon eyan a ti se kinu ari won joju ba n lo lemi wa awa na ko ma ju pe awa na n wa bi ta sa ko ta ti mo gba lada olohun ma ju joju be lo lemi awa mejeji kọlọn ba wa ka kunu mizanu hasanat o si gba lesin on wa sadua kan adua na kun mi loju pupo adua nla si ni won ni gbogbo eso ti o ba ma jade nle eko yi olọn da kun maja bibiku bi lomo sami adua ni wallahi olọn le se fun eyan o si ni bibiku bi lomo amọ kan se pe a le ri re si ka mo ri kini amerika nda a le re wa kasi ma ri panti to iwo na sadua fun ra re olohun oni si on panti e wa o o sami fun ra re to wa keutan ya yin ti wa dola a wa mo bo nbo mi bi anu ka bo pelu awon alukula awon alaseju abi ba ka bo pelu awon aljufa awon alasetu olohun da ku ma ja sini o awa na ta si da gege bi alamojuto bi olohun da kun ma ja pada ma ja sira wa ma wa lugula ma si ja ba wa aljufa ma ja ba wa na lo olohun si wa leni ti o le ma wa ni won tu won si wa sallallahu wa sallim ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in al ustad abu muhammad o ba wa ma kini ayi awon ti abaja de gbogbo yanju tataru barakallahu fi na'am alhamdulillah wa salatu wa salamu ala rasulillah ki allah subhanahu wa ta'ala ko ba wa san awon ustad wa ni san lori gege bi ko to di pa bere si ni pe awon netaiji a so a tora afrojin lowo sheikh wa nem tori pe program o yara bere gan awon kan kan ju ni o ye ka se awon takdim ka mo kodima ti kan so bi a ka koko fi awon to wa njo ko hani sugbon ba lo se karol ko yo lo na sugbon nkan ta so na ni pe خذوا العفو واصفحوا ونطلب منكم العفو نعم gẹ́gẹ́ bí nǹkan tó ti bá wa sọ̀rọ̀ ní ṣókí tábà ní gbàgbé pé nǹkan tí kókó ọ̀rọ̀ tó ń sọ lé lórí náà ni pé bóò ní súnà ò sì dọwọ́ wa tí ti pàwọn náà jáde tó pàwọn náà láti wọn máa tako súnà ilé kí ó súnà láti kí o ṣùgbọ́n wọn náà láti wọn padà máa tako súnà bóò ní ò ṣe ní jẹ́bẹ́ so gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n ń sọ ní ṣókí káwa náà ká dákun nítorí àlọ́ torí pé tí wọn bá wọn lùmọ́ sí mọ́ sọ tí wọn bá wọn kàn wulẹ̀ ní lóòmọ̀ yìí kó ní ma wulẹ̀ mọ́ fi tako súnà ní wulẹ̀ mọ́ wulẹ̀ kí o rárá bí pé nǹkan tó wá kọ́ yóò tó wá máa jẹ́ ìbálẹ́jọ búlẹ̀ lórí káàsùn ọ̀tọ́lá kí ó sànù wá ń bẹ̀ náà nípa àwọn mùsábákọ̀ nípa àwọn tí wọ́n ṣe mùsábákọ̀ ní àwọn alákọ̀ọ́kọ́ tí wọ́n ṣe mí láti súrọ́tù àlá títí dé súrọ́tù nas àwọn méjì ni wọ́n ṣe first nbẹ̀ so yìnyín tó já sí pé àwọn méjì náà ni first a lè tí mọ ẹni bóyá mọ continue yẹn lọ́la tá a fi mọ ẹni tí yóò gbé first gba àwọn méjèèjì náà ni unaisa habibullah wa maryam abdulrahim inshallah àwọn yẹn láti ti bẹ̀rẹ̀ lọ́la a máa ṣe wọ́n lọ́la inshallah so ẹni kẹta ìyẹn pé kò ní sí second báwọn ẹni tó jẹ third ni ó jẹ báwọn mutmaina hasan ẹni kẹrin ishaq alabi ẹni karùn yakub isa naam fún àwọn alákọ̀ọ́kọ́ nu ẹlẹ́ẹ̀kejì àwọn tó ṣe láti tó ṣe gbogbo ojúṣe nàbà tọ̀yányán ẹni tó gbé first àwọn méjì náà ni so ẹni tó gbé first nù wọn sahla abdulrahim ẹni kejì adam hasan àwọn tó ṣe láti yusu tabarok títí dé ama àwọn tí wọ́n ṣe ń bẹ̀ wọ́n jẹ́ mẹ́jọ àwọn tó wá ṣe ipò kìíní ń bẹ̀ abul abbas abdulrahim ẹni kejì nù àwọn méjì náà ló ṣe second ń bẹ̀
aje pe ani ni third bound lara awon mejeji na lati mo second and third inshallah to ba di ola so awon mejeji na ni Jamia Ajibola ati Aisha Habibullah so eni kerin be Maryam Abdul Wasi' eni karun Ayub Isa eni kefa yoma je Mus'ab Yusuf naam awon elekerin to se lati mo jade lade Nas ani awon marun lo se nbe so en to gbe first nbe na ni Aliya Abdul Rahim eni keji Yusuf Saleh eni keta Kamaluddin Hassan eni kerin Hanna Idris eni karun Asiya Abdul Rahim kala so tala ki o ba fi albarika si so ka wa ka da kun ka gbianju ka moju to Quran dada ka se mo roja se Quran ke se ke mo ti a bayi mo ti wa ha nanu rara nti te ba ti bere ke mo fe ka Quran bayi o fe ma wa Quran nti mo ma ka ta yo fe ti to bi ku nle aye on lo bere nti o ma ka ti mo fi se ti mo fi se riyadonu wa le sabai no wa baina tarki illa riyado tumri in bi faki ti baba ba te lu fu te jude awo lo fu Quran ti wa so Quran ti wa ki te ba tan pohun ti a baun yo kan fi se panu ti won ma fi panu lo ni baun sumo ko to wa di pe yo di panu ise nla ni won ni ise nla o ni kiu ki mo ja to le di ko duro lori pe in ni di Quran e sa je mo ka lori ke se kekere o sugbon eyan wa le bo si bi n to ro abi ki en kokko gba ibi to le koja na so ki asan tala ki o je ki Quran ko rorun fun wa subhanakallah wa hamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik naam بارك الله فيكم وجزاكم الله خيرا واحسن الله اليكم بدايه awon mo ton se ni pa awon ni kan joko re unaisa bi kinun je una ko le ni be ni kan do first le kan toyib akoko ni pe gbogbo yin na ri poor performance ten ni lo te kinun mo pe poor ki mo pe poor performance perform dada mo wa ma bidawo yin na lo fi ri bayi iye je ka le mo bawo ni igbianju yen bawo lo se kini bawo lo ti to ta ba nse awon anashatu tullabi akhiru fatra la man se won ti wa mo lati bi osu kan pe nashatu tullabi o ku ose meta o kaluku wa bere mo roja o to ba dijo na shaat e kan ma di kaluku ma si eyin wa ru pe asawon mo yi gudu gan o se mo roja gan o amile atawon satida ni o atawon sadatu ni o enikan ko mo o kan di mo kan sa di njo kan na ni last week e dakun a fe se musabako musabako bo be ori musabako e nbi ta wa gbe lo target gangan re o ni pe awon kan ti ha awon mutunu ilmiya won si ti pari e awon to ti e pari mutunu yi e ja se iwuri fun won o lo bi musabako la fi se nashatu tullabi lo ye ka se instead of al musabako ele ni o ja wal musabako ta koko se fi hadha billahi fi hadha al madrasa igbo wa di ojo na awon alfa ba ni ngba ba se ti ti hadith ta se ti tawhid a ja fi qur'an na ko okay ori joko nbe ni last week saturday na jo ani o da o se tun bo a ma se musabaqo lori qur'an awon atufal e fun wa ni ala wale awon to tele won naba wale awon to tele won tabaraka wale awon to tele won mujadila wale to se ka luku wa di ara abe ri ra yin bayi e ri ra ya abe ri ra yin awon sheikh gba to dele kan won sa ri tawon kan kori mole to tan jenu bi awon mo ibe se kini gele ni o ni o be se ni e ri oni jo injo ode abi o lati mo wi injo ajo o lo le mo ri kan na iyo tumo si ki aso le ni bayi eleyi ma wa je nti oni kaluku ma wa wo pe lati ni lo emi na mo moju to mo roja wa bo keko be a de mo so fun ra bi awon joko to ti lo seyin pe mama ima re ni ma no ti ra nikan mama ni ma pe anywhere anybody ba ti pade e bayi eni ti to ma nbere bayi ko se mo ri dale lo e dakun o wa ri be ba ya bi ori be ni se ori be kani ke bi to ni kaluku ti mura daada ni koda ko ye pa na la se so musabako nbe lola o igbianju o lo abi igbianju o ni lo
amagbiyanju lo daada kaluku ti wa simi sara se wa roju aye abe roju aye e roju aye abe ri aha abero Allah subhanahu wa ta'ala kusale kun daada fun wa insha Allah bi idhnillah ama pade lola ola yen ama wa tete bere lo to ama ni halqa laaro sugba fe ka bere o pe waju 10 o'clock so madrasa to mo nsi ni 9 kuni ka du ku ti di lati 9 e ma wule pale ma awon aga yi e fi gbogbo e ka le be oni je pa tun fe to aga ni o tu da wa bi oni ola gbogbo everything e fi gbogbo e ka le leyin awon kan te ba mo pa ba ma lo lohun ni ola kankan won yun dani so ande a le tete bere to ra fe pari lola ni zuhur insha Allah.